Pẹ̀lú arẹwà obìnrin ni wọ́n. Lódà wọ́n ní ọmọ pupa bí ọ̀lẹ̀lẹ̀ awẹ́. Wọ́n mi ẹ̀ bá wa sorúkọ yín fáwọn èèyàn ara lé. Mo kí gbogbo ara lé o. Ẹ káàsán o. A kú ọdún Ṣàngó èní o. À ṣẹ̀rí ìlàyé o. Tọmọtọmọ tẹbítẹbí taratara o. Àwa tá a wá lọ́dún náà la máa wálẹ̀ mí o. Orúkọ tèmi ni Àjíkẹ́ Ìyálóde ọmọ olókun Ògúnpọ́nmilé ọmọ yèyé oge Aláàfin Ọ̀yọ́. Oríkì yẹn tì. Bẹ́ẹ̀ni. Inú mi dùn láti máa bá yín sọ̀rọ̀ nígbà yìí. Ẹ jọ̀ọ́ kí là ń ṣe ń bílẹ̀ nìyẹn bá wa sọ fáwọn ará lé. Ọdún Ṣàngó ni Ṣàngó festival. Gbogbo àgbáyé pátápátá ló wá sí ọdún Ṣàngó. Gbogbo àwọn ọmọ Yorùbá pátá tí wọ́n ń ṣe àṣà òrìṣà tó wà nínú àṣà tó wà nínú ìṣe gbogbo wọn náà péjú síbí ìlénì lóríṣiríṣiríṣiríṣi. Àwọn tó tèkó wá bí irú èmi báyìí Èkó ni mo ti wá, àwọn tó ti Ìsẹ́yìn wá, àwọn tó ti Ìwó wá, àwọn tó ti gbogbo òlú lóríṣiríṣiríṣi wá, gbogbo wọn lájọ wà bí ìlénì. Ọdún Ṣàngó festival la ṣe. Ìyẹn túmọ̀ sí wípé kò di dandan kẹ́ni yẹn jẹ́ ọmọ Ọ̀yọ́. Kò di dandan. Ẹni tí ó sì kò di dandan rárá. Kò di dandan. Kò bá jọmọ ìlú bòmíì tó ti jẹ́ pàṣà òòṣà ni. Tí gbogbo wa la mọ̀ pé òòṣà tá à ń sìn yìí òòṣà tó gbè wá ni. Torí tó òòṣà ò bá gbè wá ẹ̀ ní gbogbo àwọn tẹ́ rí yẹn. Ẹ wo oníkálùkù wọn ṣe rí, ẹ wo oníkálùkù wọn ṣe dúró, ẹ wo múra wọn, oníkálùkù wọn ló wá ti ìtẹ̀jẹ. Òòṣà gbè wọ́n, ó gbè mí gan tí mo dúró yìí. Ó yẹ ìjọba wa sọ pàtàkì Ṣàngó fáwọn aráalé. Olúkòso Ṣàngó ni wọ́n fi dá ilé Aláàfin, ìlú Aláàfin tá a wà ilẹ̀ Ọ̀yọ́ yìí Ṣàngó náà fi dá. Ṣàngó dẹ̀ ṣe pàtàkì gan nílùú Ọ̀yọ́. Láìsí Ṣàngó nílùú Ọ̀yọ́ yìí ọ̀rọ̀ yìí ò lè dúró. Kí nìdí? Ẹ ṣe nítorí Aláàfin gangan ló ní Ṣàngó. So ẹ mọ̀ pé nǹkan tó bá ti ní àwọn àjòyè náà láti ní nǹkan bá dẹ̀ ń ṣe àwọn àjòyè gbogbo pátápátá lájọ máa ṣe bó ṣe rí nìyẹn. Aṣọ tí ẹ wọ̀ yìí a rí i pé ó ní àwọn kọ́lọ̀ pupa lára. Ṣé rẹ́ẹ̀dì gangan ni kọ́lọ̀ Ṣàngó ni àbí torí pé ọ̀tá bá wí tí wọ́n bá ń ṣe ọdún kérésìmesì a máa rí àwọn èèyàn tí wọ́n máa ń wọrú aṣọ yìí tí wọ́n á fi ya fọ́tò pé aṣọ photoshoot fún ọdún kérésìmesì. Ṣé aṣọ ìyàtara Ṣàngó ló ti yọ jáde ni tí àwọn yẹn gbà mọ́ yín lọ́wọ́? Bẹ́ẹ̀ni, torí pé kí ni tẹ́ bá rí múra àwọn Ṣàngó lé ní àwọn Ṣàngó gangan tó bá yẹ pé wọ́n fẹ́ pidán lé ní ẹ rí i pé aṣọ pupa yìí ó wà nínú aṣọ wọn gangan. Tó bá dẹ̀ ó ṣe wọn tán mú dání yẹn pupa ni. So òun gangan ló fi jẹ́ ká mọ̀ yìí pé pupa ni Ṣàngó. Bẹ́ẹ̀mi ṣe jẹ́ olókun ní ilé lòdì sí Ṣàngó. Èmi náà bá wọn múra ẹ̀. Ẹni pé mi náà múra ọ̀tọ̀. Ìmúra Ṣàngó yàn lèmi náà mú wá sí ìbà ilé. Mo ṣe jẹ́ ni. Bóyá ẹ bá wa kí oríkì Ṣàngó tán ní wọ́n ní obìnrin ló ń kí oríkì Ṣàngó. Obìnrin máa ń kí oríkì Ṣàngó ṣùgbọ́n kò bá sábà jẹ́ òòṣà. Mo kàn mọ̀ pé Olúkòso ọkọ ọjà iná lójú iná lẹ́nu àràbá bámúbámú ẹni obìnrin kò lọ́nà tó súnmọ́ torí kì í ṣe òòṣà mi ṣùgbọ́n ìwọ̀nba tèmi mọ̀ kì mọ̀ òní mo kì ẹ má bínú gbogbo lé o. Ṣé ẹ lè bá wa kọrin fún Ṣàngó? Ẹ bá wa kọrin fún gbà yẹn. Ṣàngó dé o orò ọkọ ya o agbégbá gẹ̀gẹ̀ pèké sọ́nà ògbó. Ṣàngó dé Ṣàngó Olúkòso àràbàmbí ọ̀pọ̀ ọjà ìṣèlú. Ẹ ṣeun gan ni màá àgbáyé òní tó ẹyà bá wa dárúkọ yín èké fáwọn aráalé. Orúkọ mi ni Àjíkẹ́ Ìyálóde Ògúnpọ́nmilé Ajéwùmí ọmọ yèyé oge Aláàfin Ọ̀yọ́. Ẹ ṣeun gan ni.